Apàjùbà àwọn tó pàjùbà. Apàjùbà báwo ni fẹ́ máa tó pàjù nílẹ̀ ṣó. Àjùbà abúndàkọ káwọn ewu korúkọ wọn parí àparò jẹ nígbà pàrọ̀ máa kọ́lé sí ẹni lọ ṣó pẹ̀lẹ́ o ọmọ wòlíì. Aṣẹ́gbẹ̀kọ̀ akọ́lọ́fọ̀ ó lè tẹ̀ ṣó. Apàjùbà ìbálẹ̀ àparò jẹ́. Gbogbo ẹ̀yin ẹ̀ náà lè máa ó ní ẹ̀kọ́ lè kú ọ̀rọ̀ ayé ṣe. Ó ní ẹ̀kọ́ lè kú ọ̀rọ̀ ẹ̀tún ayé ṣe. Wọ́n ránṣẹ́ pè mí lọ́rùn Ó ní wọ́n ránṣẹ́ pè mí lọ́rùn mi. wọ́n kọ́ wọ́n ránṣẹ́ pè mí lọ́rùn mi ò jẹ́. Wọ́n ránṣẹ́ pè mí lọ́rùn mi ò jẹ́. Èmi Àṣàbí. Èmi Àṣàbí. Èmi Àṣàbí tó gbé Àṣàbí náà ní èmi Àṣàbí. Èmi Àṣàbí. Aṣọ funfun mo fi ránṣẹ́ sí wọn. Aṣọ funfun mo fi ránṣẹ́ sí wọn. Àgbọ̀nrín mi ti sí ọjọ́ òkú mi ti yẹ. Àgbọ̀nrín mi ti sí ọjọ́ òkú mi ti yẹ. Ó tún dọ̀là. Ó tún dọ̀là. Tó bá dọ̀là. Tó bá dọ̀là. Àtúkọ̀là. Àtúkọ̀là. Tó bá dọ̀là. Tó bá dọ̀là. Àtúkọ̀là. Ẹ mà ti yára. Ẹnà àtúkọ̀là. Àtúkọ̀là bá dọ̀là. Ọ̀nà òkè tọ́lẹ́yọ̀. Ok, tó bá dọ̀là. Àtúkọ̀là. Tó bá dọ̀là. Àtúkọ̀là. Tó bá dọ̀là. Àtúkọ̀là. Nítorí wípé kí ni ọ̀la ò kì í tán lẹ́yìn ọ̀la. Ẹnu báyìí lẹsẹ̀ fún pàkúrò ojú ọ̀nà. Ẹnu báyìí ní ẹsẹ̀ fún pààrọ̀ ìkúrò ojú ọ̀nà. Ikú mi ò yá mọ́ tún dọ̀là. Ikú mi ò yá mọ́ tún dọ̀là. Ó ti tán o. Akọlọ́pọ̀ mo ní òun ẹ̀yin lẹ́yìn ṣòògùn òṣòògùn. Ṣé tó kálẹ̀ kan sí ojú ọ? Ẹ jẹ́ àjọkà. Ká mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní ìṣàwọ̀ wọn ní alára. Ká mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní ìṣàwọ̀ wọn ní alára. Ká mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní ìṣàwọ̀ wọn lóde ìjọ. Fàánọ̀nà túpẹ́. Fàánọ̀nà túpẹ́. Túpẹ́ kí o tún nǹkan fẹ́. Fàánọ̀nà túpẹ́. Agbọ́n mi ní wọlé ẹja. Apàjùbà ní balẹ̀ àparò jẹ́. Apàjùbà ní balẹ̀ àparò jẹ́. Ajé afúnládùúgbò ní ẹ̀fẹ̀gbẹ́. Tí wọ́n mọlé kú ẹ̀tọ́ láyé. Tí wọ́n mọlé kú ẹ̀tọ́ láyé. Wọ́n tún lọ mọ́tò bí ọ̀run. Wọ́n tún lọ mọ́tò bí ọ̀run. Ó ní ẹwọ́ tọ̀run ẹ tún ti láyé ṣe. Ó ní ẹwọ́ tọ̀run ẹ tún ti lé ayé ṣe. Wọ́n ránṣẹ́ pè mí lọ́rùn. Èmi Àṣàbí. Àṣàbí ò jẹ́. Èmi Àṣàbí ò jẹ́. Wọ́n ránṣẹ́ pè mí lọ́rùn. Èmi Àṣàbí ò jẹ́. Aṣọ funfun ni mo fi ránṣẹ́ sí wọn. Àgbọ̀nrín mi ti sí ọjọ́ ikú ẹ̀ ti yẹ. Ó tún dọ̀là kò bá ok àgbọ̀nrín mi ti sí ọjọ́ ikú mi ti yẹ. Ó ti dọ̀là. Mo ní tó kù mí tí ó tún dọ̀là. Ok àgbọ̀nrín mi ti sí ọjọ́ ikú mi ti yẹ.